A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò ẹ kú etí gbọ́. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message reaching you from Másọkúnmọ́ Prayer Mountain Ògìjò. Brother B.A. Ọlọ́runṣọlá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì fúnra ọba Ṣímrì ló dáná sun ara ẹ̀ tó para ẹ̀ mọ́ ààfin. Yes or no? Ìwé ọba kìíní chapter 16 verse 17 to 18. Mo kéde ẹ̀ gbogbo abínúkú ẹ̀ gbogbo ọ̀tá tó ní kí òrùn ọjọ́ òní òrùn mẹ́sẹ̀jì kó tó wọ̀ bí ọba Ṣímrì wọn á dáná sun ara wọn wọn á gba ìgbára wọn lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti inú ìwé wòlíì Jeremáyà orí ìkẹfà ẹsẹ̀ ìkẹrìndínlógún rẹ̀. Báyìí l'Olúwa wí, ẹ dúró lé ojú ọ̀nà kí ẹ sì wò ó kí ẹ sì béèrè ojú ọ̀nà ìgbàanì èwo lé ọ̀nà dídára kí ẹ sìn níbẹ̀ ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn ṣùgbọ́n wọ́n wí pé àwa kì yóò rìn. I read from the book of prophet Jeremiah chapter 6 verse 16. Thus says the Lord, stand in the way and see, and ask for the old path where the good way is, and walk in it. Then you will find rest for your soul. But they said, we will not walk in it. Wòlíì Jeremáyà ní Ọlọ́run lò láti sọ fáwọn tí gbani pé kí wọ́n béèrè ojú ọ̀nà tó dára tó jẹ́ ọ̀nà ìgbàanì ìbúlẹ̀ pé àfiyé wọn ṣùgbọ́n wọ́n sọ ìfẹ́ ọkọ wọn dímọ̀ pé àwọn ò ní rìn bẹ̀. Inú ẹsẹ̀ Bíbélì náà ni a ti ń ṣẹ̀ṣẹ̀ bọ̀ eléyìí tí àkórí ẹ̀ jẹ́ ìgbàgbọ́ Bíbélì. We have been looking at this verse of the scripture for some time now, where the Bible says God used prophet Jeremiah to ask the people to ask for the old path, and they said no, they are not going to walk in it. This is series 8 under the topic Bible Belief. Ìṣẹ́lẹ̀sì kẹjọ rèé case study wa ní sáà yìí ó ní 15 àwọn tí a yàn kún ìjọ Iṣẹ́ Àpọ́stélì orí kejì. A ó tara wọn kọ́ ẹ̀kọ́ láti ní ìwé Iṣẹ́ Àpọ́stélì orí kejì ẹsẹ̀ ìkejìlélógún rẹ̀. Acts of the Apostles chapter 2 verse 42. Our case study today is what we find in the book of Acts of the Apostles chapter 2 and in verse 22 about the 3,000 that were added to the church. Gẹ́gẹ́ bí ẹni tí a ò kọ́ tí kọ́ ni he that sent me Ọlọ́run Másọkúnmọ́ Ọlọ́run 17:19 amọ̀kùn tẹ́nikẹ́ni ò mọ̀ bí ó ti kọ́ mi tí mo wá ń jíṣẹ́ ní kíláàsì ọ̀rọ̀ àti àdọ́mọ̀tọ́kọ́ yìí ohun mìíràn tí a tún fi lè mọ ọkùnrin obìnrin àwọn ti gbani nísìnyí gan-an tó jẹ́ ìgbàgbọ́ Bíbélì ni àwọn gbà ni pé àwọn wọ̀nyí ń ṣe àjọpín pẹ̀lú ara Olúwa jíjẹ ara Olúwa. Another thing that's have been taught by the Spirit of the Lord is what we saw in these Acts of the Apostles. One of the things again that we can use to identify people that believe in Bible is communion. Ìwé Aláwìyé mi sọ pé bí aládàá ń bẹ níwájú ọ̀nà òtún gbọ́dọ̀ máa dé àwọn ìjọ ìgbàanì tó ṣáájú 15 yìí tó ṣáájú àwọn 3,000 new convert tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ ìjọ yìí àwọn òkú wọn yéé ṣe ohun tó yẹ kí wọ́n ṣe òun náà ni àwọn tó dé bá wọn bẹ̀ ni wọ́n fi ń wo ipasẹ̀ ti àwọn aṣáájú tó ń tẹ̀lé wọn. We can see that the people that the disciples that already believed the Lord, when these 3,000 were added to them, those ones they continue, and that is why when the 3,000 were gathered with them, they continue with what they were doing. Ìgbà tí àwọn ti ṣáájú ò kúrò nínú ṣíṣe ohun tí Jésù pa láṣẹ pé ẹ máa ṣe ní ìrántí mi àwọn tó wá jẹ́ new convert 3,000 náà wọ́n ti bóyá padà sí àwọn ti ṣáájú ń tọ̀ nípa pé nínú ojúṣe ìgbàgbọ́ Bíbélì tí àwọn ìjọ gbọ́dọ̀ tẹ̀lé ni pé àjọpín nípa ara Olúwa tí wọ́n pè ní Holy Communion àbí lọ́sọ̀bà. Just as like the disciples, they did not depart from the teaching of the Lord when Jesus told them that they should do this even in remembrance of me. And that is why when the 3,000 were gathered to them, were added to them, they continue in this practice of Holy Communion. Bó lẹ pé nírántí a wà lónìí báyìí ọ̀pọ̀ ìjọ Kristi ọ̀pọ̀ ìjọ tó yẹ pé Jésù lolúwa níbẹ̀ ò nítòótọ́ àti òdodo ni wọn ò tiẹ̀ rí eléyìí ní pàtàkì àbí wọn ò tiẹ̀ ráyè àbí kò tiẹ̀ tí kàn àbí fún àwọn ìdí mìíràn ni wọn ò tiẹ̀ tí ì ṣe gẹ́gẹ́ bí ohun tí Jésù pẹ́rẹ́ pé àní eléyìí ẹ máa ṣe tẹ́ bá ti ń jẹ ẹran tẹ́ ẹ mú agbo ìyá ẹ máa ṣe náà tí mi ní pé àwọn ò tiẹ̀ tí ráyè àbí wọn ò tí ì ṣe fún ìdí tó yé àwọn. We could see in some churches today that they are not even practicing this, maybe for one reason or the other, something that maybe they pertain to them, and they did not follow this injunction of the Lord Jesus that said we should continue in taking this and partaking of the communion of his body. Mo ka Bíbélì mi dé ìwé Kọ́ríńtì ìkíní orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n sí ẹsẹ̀ ọgbọ̀n rẹ̀ 1 Corinthians chapter 11 verse 27 to 30 nígbà tí Paul Apostoli tó ń kọ ìwé sí àwọn ìjọ Kọ́ríńtì lórí ohun tí à ń sọ yìí pé ara ojúṣe ìjọ ni bóun láti máa ṣe ìbọmi tàbí wọn á dé sí ara Olúwa gbára Olúwa ara náà ni ó pọ̀ ìkànnà rẹ̀ ó wá ń ṣe àwọn àlàyé kan àti àlàyé kan tó rọ̀ mọ́ gbígbára Olúwa yìí. First, in 1 Corinthians chapter 11,
Paul the apostle, while he was writing to the Christians at Corinth, he made mention of this, and that we should not just say we have believed, but we need to do some things pertaining the communion. Ìkíní, ó ní kí àwọn tó máa ṣe àjọpín gbígba ara Olúwa yìí kán má bàa jẹ̀bi ara àti Olúwa, kán má jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run pé ó ṣe gbà ó ṣe jẹ́. Ó ní àwọn ìkìlọ̀ kan láti ṣáájú. Ó tún sọ mẹ́ o, ó ní kí àwọn kan má di pé wọ́n á sùn tí yẹ túmọ̀ sí pé wọ́n ti ẹ̀ bá kú bọ́wọ́, àbí àwọn kan di aláìsàn àti ọlọ́kùnrùn nípasẹ̀ pé wọ́n ṣe àjọpín gbígba ìdàpọ̀ pẹ̀lú olóṣìṣẹ́ àwọn ìkìlọ̀ pé ó yẹ kí ọkùnrin àbọ̀ obìnrin bẹ́ẹ̀ kí wọ́n ṣe àwọn kankan láti wádìí àwọn ṣáájú gbígba Olúwa wọn. He makes mention of some warnings, some things that they need to take note of, so that as they partake of the communion, they will not die and they will not be sick. So they need to take note of some instructions. English ìyá mi sọ pé self-evaluation put you on track. Ẹ̀yin èmi àwa àwọn tó bá jẹ́ pé ìgbàgbọ́ Bíbélì ìjọ bẹ́ẹ̀ náà ni àwa náà sọ pé ìkan náà tó gba tó jẹ́ ìjọ tó gba Bíbélì gbọ́ lèmi o. A jẹ́ pé èyí tí à ń sọ yìí tí a mú wá sí kíláàsì ọ̀rọ̀ àti àdọ́kọ̀sọmọ yìí ó kan ẹ̀yin èmi àwa àwọn ni bí a ti rán mi wá. If indeed our church will believe in the words of the Lord, that means that what have been sent with to us this day is actually concerning us. Ìwà ṣe ń tó tẹ̀lé o, ó kàn nílò pé ẹ̀yin èmi àwa wọn tí a fẹ́ ṣe àjọpín bóyá kò tètè ìgbárí ẹ̀rù ń bà bí wọ́n ti ẹ̀ ṣe rí aláti wádìí ara wa ni. Téèyàn bá ti wádìí ara ẹ̀ bí ò bá ti ẹ̀ yẹ láti ṣàjọpín ẹ̀ nísìnyí kò túmọ̀ sí pé ò ní yẹ láti ṣàjọpín ẹ̀ ní ìgbà míì nígbà tí kì í ṣe pé ohun tí wọ́n ń ṣe lẹ́ẹ̀kan ó di láéláé rárá o. The instruction is that if as we want to be a part of this supper, we must examine ourselves. Examining ourselves is not about the fact that even if you are not able to take it now, it means that you look at yourself and so that you can be a part of it another time. Ìwé Aláwìyé sọ pé ṣe mẹ́rin ní ògbóni ẹ̀fẹ̀rẹ̀ àwòdì sá. Màmá mi ní Olúwa ajínrìn àgbà Felicia Ìjàyóge Ọlọ́run jẹ́ túbọ̀ náà pẹ́ o. Èmi àti àwọn òṣìṣẹ́ méjì míì tá jẹ́ mẹ́ta ọkùnrin méjì obìnrin kan mọ́nà tí orúkọ wọn o ni a tẹ̀lé màmá lọ sí prógrámù kan kì í ṣe ìjọ tí àwa ń lọ abẹ́rẹ́ ọ̀fẹ́ ìpè màmá ní Olúwa làwọn àtàrí pé a ti ń jọ́sìn o ṣùgbọ́n a tẹ̀lé adarí wa síwájú wa lọ ilé ìjọsìn adébẹ̀ ètò tí wọ́n ń ṣe wá tó ní í ṣe pẹ̀lú pé ara Olúwa rèé wọ́n dẹ̀ ní ìwọ tó mọ̀ pé ò tí ì yẹ èmi ò fìdíjú kárùn èmi mo bọ́ta ní ọdún náà lọ́hùn. At a time, sometimes ago, I followed my mother in the Lord even to a program, myself and some set of people. And when we got there, we met them having communion. And then they said, if you know you are not qualified to be a part of this communion, I was not ashamed. I stepped outside because I don't want to be a part of it. Kódà bí òní, màmá ò bèèrè lọ́wọ́ mi pé kí ló dé sínú tó bọ́ta. Rárá o, àwọn tó dẹ̀ ṣètò fipá mú mi pé wàá gbàrọ̀ lọ. Kì í ṣe tí wọ́n fipá múyàn. Èmi ẹ̀yin tó bá jẹ́ lóòótọ́ lọ jẹ́ Kìrìsìtẹ́nì, a kàn gbọ́dọ̀ wáyà wa ni ká tó gbàrà Olúwa yìí. Bí wọ́n bá kò sí wàhálà kò sí láburú mbẹ́ tẹ́gbẹ́jẹ́ pé ẹni tó yẹ láti gbà á tí ì ṣe pé ó mọ̀ pé òun ò yẹ ó wá gbà á. Ìyẹn ara Olúwa tòótọ́ tí wọ́n pèsè láti bí mọ́tẹ́ pé ẹni tí Ọlọ́run lò àti ẹ̀rùn tó gbà wáyé láti pèsè ẹ̀jẹ̀ mọ́nìyàn tí ì ṣe èyí tí ó jẹ́ pé àkànjókòó àkànṣá ń jẹ tí à ń jẹ ṣá. My mother in the Lord that day did not ask me, why is it that you did not partake of the communion? So these days, communion is not something that someone is forced to do. It is the communion and it is from the Lord. It's something that you have to willingly examine yourself and be a part of. Bẹ́ẹ̀ máa gbà láì yẹ ohun tí Paul sọ nínú ibi tí a kóòtù níṣáájú ni pé Kọ́ríńtì kìíní orí kọkànlá ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n ṣẹṣẹ ọgbọ̀n ẹ̀ pé ìkíní òun tó máa jẹ̀bi Ọlọ́run yẹn ni pé á jẹ̀bi ara àti ẹ̀jẹ̀ Olúwa nígbà tó yẹ tó gbà á jẹ̀bi bí Ọlọ́run bá dáhùn lẹ́bi iṣẹ́ pé wà ládébólú ẹ̀ nìyẹn kò túmọ̀ sí pé mi ò yẹ ní sinmi wà ní yẹ ní ìgbà míì. It means that if someone should take it unworthily, according to what Paul the Apostle said, he said, anyone that drink this cup of the Lord in an unworthy manner will be guilty of the body and of the blood of the Lord. So if you don't take it now, you can be worthy and take it another time. Ìkejì, nígbà téèyàn bá di aláìsàn tí ò jẹ́ ọlọ́kùnrin, ìyàtọ̀ wà láàrin àìsàn àti àrùn àìsàn lè ṣe láàrin jẹ́ mẹ́ta kò lè jẹ́ kò lè mú wọn sáré lórí ẹ̀ ó yà gbà ilé ó yà lórí wọn pèrè fún àdúgbò ó ti ń jẹ díẹ̀ o àìsàn lọ nìyẹn o àmọ́ àrùn èèyàn lè wá gbádá ó lè máa jó ó lè máa náwó ó lè máa fò àmọ́ tó bá kì í níyà ìkan báyìí ó lè jẹ́ ìṣẹ́jú 5 péré ó lè jẹ́ ìṣẹ́jú 10 wá tó sẹ́wọ́ ó tún lè dóṣù míì àbíkú dọdún mi o nígbà tí yóò ṣe ni tẹ́lẹ̀ nípasẹ̀ pé agbára Olúwa kéèyàn tó wá dáràn ló fi gbọ́dọ̀ yẹra ẹ̀ wò ìdí abájọ gan tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìjọ àbí àwọn ikọ̀ fi ń yàgò fún pé ẹ̀wọ̀n tún àbúrò fún àwọn èèyàn ààrẹ fipá fún wọn o àmọ́ tí a bá kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó yí wọn dáadáa tó pé wọ́n sì ìwádìí ara wọn tó bá ní àwọn ti yẹ Olúwa ràn wọ́n lọ́wọ́ go ahead. We need to examine ourselves. I think that's where maybe some churches they're very careful so that people will not take what will now make them to become sick, and because of that the people have to examine themselves so that when you take it you will not be sick.
ìkẹta ohun tó jẹ́ pé Paul fi ń sọ pé ìkìlọ̀ ṣáájú àwọn ìlànà ni pé àwọn èèyàn wá sùn ìyẹn ló burú jáì bí àṣà obìnrin mi ò sísùn yẹn ni pé kíkú láì jẹ́ pé ó kú tẹ́lẹ̀ ó wà láyé àkàndé pé kí ló yẹ kó pa ara Olúwa ni o òun ló fi jẹ́ pé ní ìkúríta yìí àti ara Olúwa yìí tá à ń gbọ́ káàkiri láwọn ilé ìpàdé ilé ìjọsìn pé each one take one home ó mà ti dá o tó bá lè jẹ́ àìsàn tó ń ṣe ẹ́ ti lọ o ìlọ́mọ bí tẹ́lẹ̀ bá ti jẹ́ o máa bímọ ṣé bẹ́ẹ̀ náà ni Bible ṣe kalẹ̀ ṣé bẹ́ẹ̀ ni Jésù ṣe là kalẹ̀ pé tẹ́ bá ti gbára Olúwa yìí o ìyàgbọ́n kò nìyẹn o àbí nǹkan míì ni wọ́n ń fún wa jẹ tí wọ́n ń pè ní Holy Communion ara Olúwa fún wa. We have to be very careful. Another reason why we have to examine ourselves, according to the scripture, is that if someone should eat it unworthily, Paul said the person can sleep. This sleep here is talking about death. So we have to be careful when we are taking it and knowing the excess of this communion. Bíbu àkàrà gbígbà ara Olúwa ó jẹ́ ohun tí a lè fi wọ́n bò nínú ọ̀rọ̀ Ọlọ́run o ó dẹ̀ jẹ́ tí Jésù lọ́wọ́ kalẹ̀ bí a wá jẹ́ ìjọ tó gba Bíbélì gbọ́ kábíyèsí Ọlọ́run ní àrùn táwa yìí lẹ́yìn ikú àti àjíǹde Jésù ẹgbẹ́ àtúnwọ̀n ọ̀nà kó wà wáyé a jẹ́ pé a lè dẹ́yẹ sí ohun tí ò bá jẹ́ ká ti gbégbèsè lórí ẹ̀ láwọn ilé ìjọsìn wa di àsìkò yìí la máa ṣiṣẹ́ lórí ẹ̀ àwọn oníṣẹ́ Ọlọ́run míì náà ò tẹ̀tì wọn ò sinmi wọ́n ń sọ wọ́n ń kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n ń ṣàlàyé ṣùgbọ́n àwọn ìjọ tí wọ́n kó sábẹ́ wọ́n sì mú rí bọ́ ó fi hàn pé bóyá àìṣedédé kankan àbí ẹ̀ṣẹ̀ àbí nǹkan ń bẹ lọ́wọ́ ni kò wá lè jẹ́ pé gbogbo náà ni àìṣedédé àti ìkùnà tí ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́wọ́ tí wọ́n fi gbé ìgbésẹ̀ bẹ náà ìjọba. Partaking in communion is very important and crucial as one of the Bible belief. It's not something that we can just rubbish. And that is why even the ministers of God, we must not hesitate in doing this. We just need to let the people know the importance and to let them know that they need to get ready. Àwọn oníṣẹ́ Ọlọ́run mí nǹkan tó jẹ́ adarí kábíyèsí Ọlọ́run ìwé Róòmù orí kọkànlá ẹsẹ̀ kẹrìndínlógún oníbi àkọ́sọ́ bá mọ́ bẹ́ẹ̀ ni àkópọ̀ yóò rí o àwọn adarí mi gan ni wọ́n dí àwọn ìjọ lọ́wọ́ tí wọ́n yàn gbà ìṣùgbọ́n àwọn kan nínú ìjọ náà pé àti wà nínú ìjọ ọdún méjì mẹ́ta mẹ́rin márùn mẹ́fà ọmọ àti nǹkan pẹ́ àti ẹ̀gbá Olúwa àti ẹ̀gbọ́rí báwo bá tiẹ̀ ṣe àwọn kan ń ṣe wọ́n ń gbọ́ wọ́n rí kà wọ́n dẹ̀ rí kà náà lọ́hùn adarí fúnra wọn bí àwọn ló jẹ́ pé àwọn gbọ́mọ̀ pé wọ́n ti lẹ̀bọ́ lẹ́rù tí wọ́n fi ń lo ipò tí wọ́n tẹ́ pé wọ́n ti lè bèrè ẹ̀ ní ṣọ́ọ̀ṣì yẹn wọ́n ti lè dárú ẹ̀ ṣọ́ọ̀ṣì yẹn wọ́n máa yí síbì kan ni o àsìkò tó òun náà ni a fi rán mi sí yín ní sáà yìí sàmà láti gbé ìgbésẹ̀ lórí ohun tó lè fi wá hàn pé lóòótọ́ ìjọ Bíbélì ni àwọn eléyìí. At times, it is actually the spiritual head of the church. Maybe the person knows that there is an issue with him or her, and that is why they just bypass the issue of communion. And that is why I'm being sent to you so that we can examine ourselves and make sure we do make necessary adjustment and correction and be a part of this communion. Wọ́n ti gbé orin àti àdúrà dé àmọ́ àpẹẹrẹ nìkan rẹ̀ nínú àwọn akẹ́kọ̀ọ́ wa tẹ́ pé ó wà nílé ẹ̀kọ́ ó ní wọ́n pè pàdé àdúrà kan tẹ́ pé wọ́n ó kọrin wọ́n ó gbàdúrà mọ́jú ni o prayer program nìyẹn pé èyí tó ń fi gbára Olúwa ní ọ̀nà kan tó ẹ̀mẹ́jọ ẹ̀mẹ́wàá mo ní lóde ó ní lórí line àwọn wà tó máa ti fún báyìí ó lóun àtúkọ mẹ wọn àtúntò àtúntò sẹ́yìn mi wọn àtúntò àtúntò jẹ wọn àtúntò àtúntò jẹ nígbà tí wọ́n ń béèrè lọ́wọ́ mi ní kíláàsì pé ṣé ara lọ náà ni mo ní kí náà pè fún yín lọ́hùn nígbà tẹ́yìn jẹ́ṣẹ́ yìí yẹ olóhùn òye o ó ní akíwálódé kílópọ̀rọ̀ mi tẹ́lẹ̀ ń gbà lẹ́ẹ̀kí ní ẹ̀kejì ó ní ọmọ ìrọ́pọ̀ olókan fàtí irú àgbì wọn náà fún pé tí ò sí ẹ̀yẹ ó ní ìpàdé àdúrà náà pé kì í ṣe pé ṣọ́ọ̀ṣì àwọn ààrẹ náà nìyẹn kì í ṣọ́ọ̀ṣì wọn tó mọ̀ wọn tán ti fọlọ́ bọ́ wọn ìpàdé àdúrà ni o ó ní òun gbà àwẹ̀ òun dẹ̀ di pé láti bírèkì gan kò sí ohun tó fi bírèkì ebi mú un wọ́n pé kóun jẹ kí ní táwọn ikọ̀ kò jẹ yó ìbájá Olúwa tòótọ́ gidi ni wọ́n gbé kalẹ̀ mẹ́ẹ̀ ajẹ̀kọ́ atúnlọ́gbà kejì kẹta ìkẹrin ìkarùn kẹfà ìkeje ìkẹjọ láì ṣe pé bẹ́ẹ̀ bá ti àmàlà. A student in the Bible college one day asked that, is this one only communion? And he went to a prayer program. It was an all-night program, and he took partook of the communion like 7-8 times. Like, why do you have to do that? When they did not know the people that have taken, it was just a prayer program, and he was not even a member of the church. We have to be very careful on this note. Èyí tí èmi fojú mi rírí agbára Olúwa tó ń di ọmọ oníṣẹ́ Ọlọ́run lọ gbé ìgò wáìnì tí wọ́n fi fún wa àti àkàrà tí ó kù jẹ́ pé ìwéyàwó ó ń pẹ́ ń sọ jẹ́ náà tó ń gbégbò sẹ́nu mo bí ní ọjọ́ náà pé kíyèsí olówó ebi ń pa àwọn kò ń jẹ ara Olúwa náà ni àbí ara nǹkan mi ilé ìjọsìn nìyẹn o kì í ṣe ta o olóbi jẹ́ pé ara Olúwa àṣẹ Ọlọ́run ni bí àbá wa ṣe bóyá kábíyèsí àwọn adarí wa èdè táwọn fi ṣe àbí àwọn tó fẹ́ gbà ní òsínú ìjọsìn wa o mo jíṣẹ́ tí a rán mi o ìjọ tó gba Bíbélì gbọ́ orin àti àdúrà ti dé ẹjá gbàdúrà. This is another one I witnessed myself of a pastor child that was just taking the remaining communion. Say, why are you doing this? I'm hungry now. So we have to be very careful and know this. And that is why God is sending me to you, so that we know that this is sacred. And if we believe in the scripture and in the word of God, then we know that we need to do it
correctly. ẹ má bínú bí ẹ̀mí bá rán mi létí pé kí n sọ náà nínú àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ìbílẹ̀ wàyí náà rí ní obìnrin ó ní òun gbára lọ lẹ́ẹ̀kan ó ní òun ipọ́n ẹ̀jẹ̀ pé ẹ̀mí fẹ́ bọ́ yẹn lọ pé òun ti hàn pé òun lè padà láàyè pé wọ́n gbé òun àwọn oníṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run lò ní o ṣùgbọ́n kì í ṣe ìjọ ìrìnrere bí tiwa yìí ìjọ kátólíìkì ló pè ń gbà náà mo bí lè ní kíláàsì náà pé kí ló tẹ́ fẹ́ lóhùn yẹ láti gbà ṣé bọ̀ ṣọ́dọ̀ tí wọ́n ní ara Olúwa mímọ́ wà ní ṣé ọ̀dọ̀ tiwa kò sí ara Olúwa mímọ́ ni tóbi rí bẹ́ẹ̀ ni ìbéèrè ni o ẹ jẹ́ ká gbàdúrà àti orin. A student in the Bible college also told me that there was a time that she partook of the communion and she was vomiting blood, and I was like, why was that? He said because she was not qualified to partook of that communion that time. Is it that place alone that they have the Holy Communion? We have to think of it. Gbàyé mi Olúwa, mo yà sí mímọ́ fún ọ. Gbà gbogbo àkókò mi, kí wọ́n kún fún ìyìn rẹ. Gbàyé mi Olúwa, mo yà sí mímọ́ fún ọ. Gbà gbogbo àkókò mi, kí wọ́n kún fún ìyìn. Táàyè bá wà ẹja parí orúkọ Jésù bí ara. Ìwà àti ìṣe tí kò fògo fún Ọlọ́run láyé mi lọ́wọ́ mi. Tó lé mi sẹ́yìn tó bá ti kan ti ara Olúwa. By fire by thunder. Ẹ̀mí mímọ́ gbà lọ́wọ́ mi dànù. Gbogbo ìwà àti ìṣe tí ò jẹ́ mọ́ta tí ò jẹ́ lè ṣe àjọṣe pẹ̀lú ara Olúwa tí ò jẹ́ lọ́jà ọwọ́ tún dàpọ̀ lórí o. Ó ní kọ́míyàn rẹ o. Èmi náà wà bẹ́ẹ̀ o. Tí mo fẹ́ sá bóyá ìwà ìṣúbẹ̀ gbàgbàgbà tó pamọ́ láyé mi tí àwọn èèyàn mọ̀ Jésù gbà ìdánimọ̀ ní àdúrà wọlé lórúkọ Jésù gbúdọ̀ ẹ̀dẹ̀gbàdúrà láti jẹ́ mímọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Ìwọ náà ló lè ràn mí lọ́wọ́ Olúwa ràn mí lọ́wọ́ bá ti mọ́ mi ò ní sá bá ti kọ́ náà Olúwa mi ò ní sá wọn ní sọ́kẹ́rù máa bà mí wọn ní gbẹ́kẹ̀lẹ̀ kí n sáyọ̀ ìgbé ayé mi láti jẹ́ mímọ́ wá ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé tó wù ìwọ Ọlọ́run tó pé kì í ṣe fọ́dún kan ọdún méjì kan títí ọjọ́ ayé mi ni wá ràn mí lọ́wọ́ Olúwa ìdáde mọ́ mi dúwà wọn lórúkọ Jésù Olúwa ní gbàdúrà pátápátá láti òní yìí lọ ìgbé ayé mi Olúwa kí ìfẹ́ rẹ lè rọ̀ mí lọ́rùn láti ṣe Olúwa àní ràn mí lọ́wọ́ henceforth ìdáde mọ́ mi lọ láti òní yìí lọ ìfẹ́ rẹ kó lè rọ̀ mí lọ́rùn láti ṣe kí àṣẹ rẹ láti tẹ̀lé kó má bàa di mí lára mọ́ Ọlọ́run adámi sákìdá bá mi wá ràn mí lọ́wọ́ kí n má bàa jẹ́ ìkọ̀sẹ̀ fún àwọn tó ń wò mí èrò pọ̀ tó wò mí wọ́n lè gbọ́n bọ́ta ogun ò lè gbà wọ́n ti ẹ̀sọ́ pa ẹ̀ ajẹ́pà àgbọn lẹ́wọ̀ lẹ́rù ó yá ràn mí lọ́wọ́ kí n má bàa kábàámọ̀ nígbàrá Olúwa nígbà tó bá jẹ́ bá kó bá ká mi mọ́ tí mi ò rí sáàsì jẹ́ sí àti yóò ràn mí lọ́wọ́ Ọlọ́run wá ràn mí lọ́wọ́ sẹ́ gbúwà gbọ́ ọ̀nà ní orúkọ Jésù Olúwa ní gbàdúrà ẹ kú oyún náà fún 69 má jẹ́ kó lọ lára mi má jẹ́ kó lọ lára mi ohun tí mo ṣe tí mo fi wọ̀ ọ́ Olúwa má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ogun ẹ̀mí náà fún Bálámù gbé ìta fẹ́ràn kó. Ogun ẹ̀mí náà fún Júdásì o. Júdásì fetí ẹ̀ kó kun so. Ogun ẹ̀mí náà fún Géásì o. Géásì fẹ́ tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Bólú àti Fẹ́mẹ̀ Ọlọ́run wà Ọlọ́run tó lámọ̀ mi ní cameraman Pastor Dr. Mrs. Nagret olúwa ìbílẹ̀ wà ìfẹ́jọ́ ṣe ni o BA Ọlọ́run tó lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Mọ́sọ̀kúnmọ́ Jésù Ọlọ́run Mọ́sọ̀kúnmọ́ ààyè ló wà. Olúkẹ́mi Akínsọlá is my name. Jesus of Mọ́sọ̀kúnmọ́ lives forever.